Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, bi pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, bi pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba. Olorun Mustafa o amu ese bi oba. Igbagbo ni ko ni. Bíbélì sọ nínú ìwé orin Dávidì, ó ní Olúwa yára gbà mí, Olúwa yára láti ràn mí lọ́wọ́, kí ojú kí ó tàn wọ́n, kí wọ́n wá ọkàn mi, kí wọ́n kí ó dà mí, kí wọ́n kí ó padà sẹ́yìn. Láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ gbé wá níjà, Ọlọ́run fẹ́ jà fún wa ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run àti fún àdúrà àti àwọn ọ̀nà tí a tún tẹ̀lé kí a lè kó ìkógun ká dẹ̀ lè ṣẹ́gun. Bẹ́ ẹ ṣe ń wò wá, tẹ́ ẹ dẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run á báyé yín pàdé. Ọlọ́run Mustafa ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti, ayé rẹ̀ máa nítumọ̀. Ní òní o, ayé rẹ̀ máa nítumọ̀. Ó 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 máa nítumọ̀. Gbogbo ọwọ́ ti ń dá ọ dúró, iná kó jó wọn lórúkọ Jésù. Mo mọ̀ pàánù ẹtí yẹn ti wà lọ́wọ́ ẹ, ó ti wà lọ́wọ́ ẹ. Mo rán àṣẹwọ̀ mú ẹ àti agbára iná àti ojú rere lórúkọ Jésù. Ó yẹ kó wọnú ayé rẹ̀, ọ̀sẹ̀ yìí máa pé ọ, ó máa balance, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Bàbá Ṣebíọba láti ìjọ sí Dr. Godin Church Land of Reality, Ṣebíọba bus stop, Gbaremu Idiobi airport area ní ìlú Ìbàdàn. Mustafa JP Bàbá Ṣebíọba ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. Ìwọ náà wà nírírí iṣẹ́ agbára lọ́jọ́ Sunday nínú ìsìn ológun láago mẹ́jọ òwúrọ̀ sí mọ́kànlá àbọ̀. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ni ìpàdé ẹ̀tọ́ abájẹmú yẹn. Agbára láti Ṣebíọba aago mẹ́sàn-án òwúrọ̀ sí méjìlá ni ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pé fún mi àṣẹ ti bàlẹ́ o. Wọ́n ti ń dá rere ṣe ní gbogbo ọ̀nà. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustafa JP Bàbá Ṣebíọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Seed of Christ Godin Church International láti ọ̀rẹ́ méjì express tàbí airport road. Ẹ sọ fún ọlọ́kadà pé ọjà orísun bárẹ̀lẹ̀ lọ níbi òbí. Ẹ sọ̀kalẹ̀ ní Ṣebíọba bus stop. Àṣẹ àtagbára tó máa mú ọjà ń bí ọba ọ̀nà àbálẹ̀ olórúkọ Jésù. Gbọ́ ìránṣẹ́, mo sọ tẹ́lẹ̀ sáyé ẹ, gbogbo ẹ̀tọ́ àti rè rẹ tí ayé ti gbà látojú àlá lórúkọ Jésù, ó yà gbà padà. Amen. Gbà padà. Amen. Gbà padà. Amen. Gbà padà. Amen. Gbọ́ àdúrà. Amen. Jésù Olúwa wa. Amen. Lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. Ọlọ́run máa yà ọ́ lẹ́nu. Amen. A ti wà ní abala àlá báyìí. Àlá àkọ́kọ́ tó wà ń bí ìránṣẹ́ yìí lóhun lálá lójú àlá ẹ̀. Ó lóhun rí pé àlùfáà chọ́ọ̀kì àwọn ó fún ọkọ ní bàtà méjì, bàtà orísi méjì, ó sì jẹ́ tóbìnrin. Bẹ́ẹ̀ ni ọkọ òun wá kó bàtà náà fún òun. Ó wá dún obìnrin náà pé nígbà tó máa wọ̀ méjèèjì ìkankan ò sáìsì ẹ̀ ṣùgbọ́n arábìnrin kan lára àwọn kó wọ̀kà sí chọ́ọ̀kì wọn bẹ̀. Ó lóun wá rí pé ìyẹn wá kó bàtà mìíràn fún òun, ó wá bàtà mìíràn fún òun wá jẹ́ ẹyọ kan. Ìgbà tó máa wọ̀ ìyẹn sáìsì ẹ̀ ó wá ní kó lọ bá òun wá ìkejì wá. Ìyẹn ló lọ wá, kò tí ì wá dé ọ̀dọ̀ ẹ̀ nígbà tí arábìnrin yẹn ó tají sáyé. Aláì nílò àdúrà àti ìkíyèsára. Bàtà méjì tán fún ẹ yẹn ó ní dì fúnra. Ó lè ṣeéṣe kí wọ́n kàn lo àwọn àlùfáà yín kọ́ má jẹ́ àlùfáà, but kíyèsára ń bẹ̀ kí àjòjì obìnrin kó mọ̀ bá wọ ilé wá. Ó nílò àdúrà. Wàá rí pé bàtà yẹn ò sáìsẹ́ tó kì í ṣe tiẹ̀.
to ba wa sele be ko mo di pe iwo na wa na se agere sita nipase obere kan iru eleyi o lewu tori pe o ma nje ke yan so ijoba olorun nu ki e sara loruko jesu ogun aye o ni bori e amen alakeji iran se ilohun lala pe ohun lo bi se okunrin ni nigba to debi to tin sise o lo wa silekun lati wole igba to wole si reception o ba accountant ti e accountant wa so fun pe ta lo nbo leyin e igba to ma weyin wo o wa ri pe arakunrin kan wa leyin oni toton o de wa ni ihoho ohun de wole igba to ma wole si office arakunrin yen na tele sibe o lo wa bere tin gbadura oni bo se gbadura ohun to wa ri arakunrin miran legbe lekun bi adura se nle si niyan na jade wa igba to ba boju weyin lati wa wo okunrin to wa ni ohoho iya lenu lo je fun to ba je pe ase oga re nibi to ti sise lo wa ni ihoho ori eyin ni lo wa o de taji alai o ni o ni di adura oga ti ejo sise yen o gboro sora daada ko de ma gbadura alawa lati ton de sona lati so fun ni ohun ti o pamo gaskia ibi to ti sise yen ibode ti nwo be so lo gba wo ojo meje ko so folorun oluwa gbogbo ibode to wa ni bi ti mo ti sise oluwa tu asiri e gbadura yen o so mo pa gbadura ojo meje kan ko mo je pe ibe lasiri ti fe ma tu to gbadura yen daada ojo meje lo fi gba wo ati adura je ko je working days awon ojo te lo bi se ni ki awon yen ko je to ba gba Monday to Friday Saturday te ba lo bi se yin ko stop awon yen to ba di Monday ko to bere ko je 7 working days loruko Jesus ogun aye o ne bori e amen gbogbo to gbo mi mo wi loruko Oluwa gbogbo agbara tin di olowo tin di olona loruko Jesus e mo ma segun e amen wa dura amen wa rona abayo amen Jesus Oluwa wa amen Olorun Mustafa mi o lala baro wa sore emergency kile oni o potosu Olorun Mustafa mi o lala baro wa sore emergency kile oni o potosu Olorun to po ni pa ti agbara ni kutukutu owuro ojo aje ni mo jade bi woni re lati sure fun awon eniyan won ye ni oruko Oluwa ni mo so fun iwo iranse yi ose yi ma pe o amen ona ma la fun o amen be ni yori amen Yesu Oluwa wa amen gbogbo ojo Monday bayi bi on the one of the month bi ojo Monday bayi ni Olorun ma silekun ayo fun awon eyan won ma silekun ayo o fe je pe gbogbo eyan Olorun ma silekun fun sugbon ota ma ndi awon eyan lowo awon kan wa to je pe o le ma eti to akoko ti won but opolopo eniyan ni akoko won ti to ti won ma ri dena wa gbo ti beri wi mo wa ni 4th Corinthians chapter 16 Wari verse 9 quality kene ni ori kene de logun ese kesan re o so oro kan ti mo ma ndi mo daada mo ba mo pe ko se to lohun o se fun e ka jade ki lo wi nitori pe yes ilekun la ti aitase sisile fun mi now gate la lekun la yen ni gate aitase o sisile fun mi yes opolopo ni awon ota ti nbe opolopo ni ota na ni problem ota ni problem won ti ri ninu eme nipa dingi won ayegbe awon agba awon miran mi na ma bu sile won le bu sinu koko won le bu sinu won na mo bo se nse to ba ti pari e bayi otan won de pe won de ri gbogbo ntin lo lowo lowo to ba di po na fe si fun ibe na ti di ona yen ni mo se ni ki oil ko wa lowo e anointing oil yen je wa lowo e ona gboro di lo se yi ati gbadura isegun ni ose to koja so ose yi gboro ra anugba be ni opolopo lekun ayo to ti sisile mo wi fun pe enikeni to ba lo fe danwo lati timo
loruko Jesu idajo ma wa sori e amen ona gboro la fun o loruko Jesu ona ma la fun o amen mo ni ona ma la fun o amen now so pa won kan be wa to wo te je pe won ari anu wa lo sey to lo ti ko latorun ne ati ko ninu awon ti emi je okan mo mo pe ona ma la lo sey ma ara anu gba lo sey iwo gan ti o ngbo mi mo mo pa o sanu mi lo sey be ni anu ni tori pa won kan wa to lo ti ya soto lati sanu fu mo wa ni iwe Rome ni ori kesan ese ke dogun Romans chapter 9 and verse 15 kilo wi nitori wi fun mo se pe tori o wi fun mo se pe mi na mo je bo se yes emi o sanu fun eni ti emi o sanu fun emi o sanu fun eni ti emi o sanu fun o daruko re pe emi alangbaja emi apostle ese mo Mustafa I will sign up for me, Lord, say, we are there. Laburi na rogo, mbateri anda ya komi anda fire. Kuya ba no teli inda ya. Mo ubi lo ruko nuwa, ni o seyi, wala anuba. Amen. O seyi, bono, peyo. I will come back, tolo ti sign up for. Jackie, talking to the phone. Ye, kosi biye katiti man wawo. Tolo ba ti sile kwe fun, yon sini yawo. So there was this man Bami, 75 years, a man Bami Timbatin car. So, oh, God of claim where Pelua Seni, or Rodem at Tele, I said them at Tele, and yet I want Facebook about me CI, called Togra Nettinger, or Rajade, I said them at Tele, it terrible and you better. About me was Psalm 75, verse 6 and 7. Chloe? Nitority beggar Cotty Laurent. Igbega ko ti la orun wa yes tabi ni iwo orun be ni ki se lati gusu wa ki se lati gusu tabari wa yes sugbon olorun ni onidajo olorun ni onidajo o so kan kale o so kan kale o gbe elomiran leke o so kan kale o wa gbe elomiran soke o so kan kale o gbe elomiran soke so ri po lagbara awon kan wo wa ko ma subu fa won kan awon ka de dide kai lara awon to ma dide lo seye na wo soke bi to wa ya tuli ba uda ya kombia koridi ada allah utapaya lara awon ta gbe soke iwo je okan amen lara awon to ma jabo iwo simbe amen omo re o ni jabo amen aya re o ni jabo amen oko re o ni jabo amen ninu ile ye eni kankan o ni jabo amen giga giga la ba ojo gaga bayi la boke ira fefe iteri oke ba loruko Jesu ni o se ama gbe oga amen wari gbega amen eti la orun wa be ni ko ti wo orun wa awon kan wo wa what is saying kan ti o to be ni ko si nkan ti o sele anu na rigba be ni ti wo ba wa dawo wahala ni ma bo omo bere kan be omo kekere bayi na ninu wo mimo aya ba loruko e be ni aya ba le mimo npe e ja wo history ni ori kere ese kere de logun ese chapter 4 and verse 16 Chloe la aha pe awon ti a le ri ni susani jo gbogbo awon ti be susani e lo pe won jo kẹyin si ma gbawe eyin ma gbawe ti yin kẹyin ki o ma se jeun e ma jeun be ni ki e ma se mu e ma mu mi ni ijo meta for 3 days to so toru yes emi pelu emi na funra mi ati awon iranse birin ni ati awon mewa ti nbe laafin o gbawe be ge awon o gbawe be ni emi o si wole to oba lo emi o wole to oba lo ti o lodi si ofin ti o lodi si ofin mo ba se gbe ko je le se gbe ni tori pe o ra anu gba o de wole to ba lo leyin awe ati adura o wole to ba le emi o fa we sere o mi o de fa dura sere be ni gbogbo time tan so yen ko ti se aye oro fere ta wa yi o be ni tori Jesu e ti wa ye gba na won de se gbogbo nkan pelu igbagbo o de bo si o je mo o wole to kabiyesi lo gbogbo to fe bere patapata o bere fun emi awe yen o ba de joda won o pa won be ni ota awon gan lo wa fi emi ara re o wa fi ropo gbogbo eni to ba ni ire re o ni te olowo lo sey gbogbo eni to ba di di atako lo sey loruko Jesu o wa konu wa amen ororo yen je ko wa lowo e mo ma pase sinu ororo yen mo ma ran oro sinu ororo yen itare gbono yi pada ose yi ose anu ni o gbono ra anu gba k
tẹ́rẹ́ abadu jìnnà kọ bíradàyà wọ́n ní èmi ò sànú fún àwọn ẹni tí èmi ò sànú fún nínú àwọn tó máa rí àánú gbà tí wọ́n máa ní testimony ní ọ̀sẹ̀ yìí ìwọ́jẹ́ ìkanú wọn ìwọ́jẹ́ ìkanú wọn ìwọ́jẹ́ ìkanú wọn ìwọ́jẹ́ ìkanú wọn ìwọ́ máa fọ́lò wa lọ ní ọ̀sẹ̀ yìí àwọn program wa máa sọ bó ṣe ń lọ máa sọ bó ṣe ń lọ máa tẹ̀lé wa máa tẹ̀lé wa kájọ gbàdúrà títí ayé rẹ tó fi máa nítumọ̀ lórúkọ jésù ọ̀rọ̀ adayọ̀ o gbọ́dọ̀ ṣe bí ọba o tọ́ ọba tí ì sí ní facebook wa lọ́bẹ̀ kó lọ fọ́lò wa báyìí bàbá ṣe bí ọba prayers link lọ́bẹ̀ báyìí kó lọ fọ́lò wa o gbọ́dọ̀ fọ́lò wa kí wọn náà máa gba message nígbà tá a bá ti wọ program gbogbo ẹ̀kọ́ ló wà lórí rédíò kábí ara tó ní jí iná sáyà kọ bí ìrìnàṣẹ́ ìyá mo pàdé àṣẹ gbogbo agbára tó bá ní kọ́ ọmọ lẹ́yìn lọ́sẹ̀ yìí lórúkọ jésù ọ̀rọ̀ àbáwí ó máa dára fún ọ jésù olúwa wa ẹnjìníà jágbọ́ ìríkà tó wọnú àdúrà. orúkọ yín àti bí tí ẹ ti ń pè. orúkọ mi ni Ogunrola Jeanette. Jeanette láti. Ìlú Ọ̀yọ́. Láti Ọ̀yọ́. Kí ni tó lọ́wọ́ ṣe fún yín? Adájọ́ Olúwa ṣeun ó ṣeun ńlá fún mi. Ó ṣeun ńlá fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba. Ọlọ́run ṣe. Ọlọ́run yìí kẹ́rì agbára rẹ̀ lórí ayé mi. Hallelujah. Ó ṣe bí ọba nu ayé mi. Láti ìgbà tí mo ti wọ sí lágùn nínú. Bọ̀ láti ìgbà tí mo ti wọ sí ní ìfẹ́ sàn sí kó ìdí fún mi rí kò ní bí sí ìdúrà kí ẹ̀sán mi ti fẹ́ dé kó tó di pé màá rí san gbogbo bí ìgbìmọ̀ wọ́ mo dúpẹ́ ní ọwọ́ ọlọ́run ọlọ́run bàbá ti rí ọba ẹni bí àfisọ́nà ni bí lọ́yìn torí kì í ṣe kí n máa gbọ́ sọ láti ìgbà yẹn náà bí mi bá ti gbọ́ èrè òwúrọ̀ ọkàn mi ò kí balẹ̀ ọkàn mi ò kí balẹ̀ ọlọ́run yẹn wá jẹ́rìí agbára rẹ̀ lórí ayé mi. Orí rẹ̀ láti ṣe tí mo lọ mo change sí federal. Bọ́ dádì ọdún àkọ́kọ́ tí mo wọ federal lélẹ̀ yìí. Wọ́n àti ìwà ni àti ìwérò pé mo wà ní 21 báyìí. Mo sì wá kí pé amúdèsè sámú báyìí tọ́lọ̀ fi ṣe sí mi fún mi ní orí ọ̀fẹ́. Mi ò ṣe ẹ̀lá bí mi ò ṣe ìlàkàkà lórí rẹ̀ rárá. Kíkẹ́ mo kàn sọ fún bọ̀dá mi wípé kò fi ìfiyè báyìí. Mi ì mọ̀ bí Ọlọ́run ti ṣe orí ẹ̀fẹ́ yẹn náà. Lóòótọ́ wọ́n contribute ẹ̀mí. Bọ̀ tẹ́lẹ̀ màá mọ fi omi gbé sí wọn ni. Lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n yẹn pé ẹ dákun ẹ dákun ẹ dákun. Àmọ́ Ọlọ́run yẹn jẹ́rìí agbára rẹ̀ lórí ayé mi. Hallelujah. Ó ti di ọba náà lórí ayé mi. Hallelujah. Nínú ìṣòro mi ní ìbẹ̀ láti dé sí. Ọlọ́run ṣeun. Mo gbé ọwọ́ mi sókè, mo súre fún ọ ní orúkọ Olúwa tó dáyé àti ọ̀run. Lórúkọ Jésù ti Nasareti àánú ńlá ó máa bẹ̀ owó lórúkọ Jésù nílé ìwé yẹn wàá ṣàṣeyọrí àwọn olùrànlọ́wọ́ rẹ ọ̀run á ràn wọ́n lọ́wọ́ gbogbo ẹni tó ń gbọ́rọ̀ rí ọ̀run á yà wọ́n lẹ́nu Jésù Olúwa wa. Kí ló já sí ẹ̀wí ẹ̀wí. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Orúkọ mi ni Ìyáàfin Grace Akíṣọlá. Láti Sango. Sango kíni tó lọ́wọ́ ṣe fún yín. Kódà láti já ọdún tó kọjá ọ̀tá mi wà nínú ìnira púpọ̀ tó pẹ̀ gan pé ìlàkọjá yẹn ni agba lọ́dọ̀ọ́ mo náà mo develop hypertension dọ̀wọ́ ṣùgbọ́n ní kété ọdún àti ọlọ́run ti rẹ̀ sí ṣe ìyanu ẹ̀ mo dúpọ́ pé ọlọ́run ti rẹ̀ sí ṣọ́ọ̀bù mi ó dúró owó ọjà ó yọ àwọn ọmọ mi. Mo tẹ̀ ẹ̀jẹ̀ pé gbogbo wọn pọ̀nyìn tí bá kọ́ bá kọ tẹ́lẹ̀ ọlọ́run dẹ̀ mú ìjìyàn ọlọ́run bá mi dá dúró dẹ̀ ọkọ mi ọlọ́run fi rọrùn ó tó fún mi bí gbogbo ìdíyàn pọ̀ ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo tẹ̀ ẹ̀jẹ̀ pé wọ́n ti fẹ́ fi tó fẹ́ kù tó ọkọ mi lọ ọlọ́run dá mi dá padà fún mi ọlọ́run dẹ̀ mú kí lómi tóró. Kò jẹ́ kí tó fẹ́ kó gbé lọ. Bẹ́ẹ̀ ni nípa agbára àdúrà àwẹ̀ sí àgbà kẹ́yìn. Hallelujah. Bẹ́ẹ̀ sọ fún àgbà ìgbà wọ̀ yẹn. Ẹ̀sìn mo fi àdúrà mo fi àdúrà mo bẹ̀ ń gbà ọlọ́run bẹ̀ ṣe. Gbogbo àràárọ̀ báyìí ni mo ń pariwo àwọn gan bó tẹ̀jẹ́ pé wọn kì í dé dáhùn ṣùgbọ́n ọ̀run náà ti ń gbọ́ ètò yẹn wọ́n dẹ̀ ń sá mi fún àwọn náà ń gbàdúrà. Hallelujah. Nítorí náà mo gbàdúrà fún ìwọ àyànfẹ́ lórúkọ Jésù ilé rẹ̀ máa dúró lórúkọ Jésù. Àmì Jésù. Ọlọ́run máa sọ yín dín ńlá.
awon omo yin adide idile e ko ne daru ona ma la fun yin gbogbo e to ngboro ri to ba ti gbagbo oran ya won lenu amen yesu oluwa wa amen mami sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngba mi lowo lowo loruko jesu aye oni pa na ogo e mo gbadura fun o to ba le ta mi loruko jesu mo ni aye oni pa na ogo e amen so pe aye oni pa na ogo mi aye oni pa na ogo mi aye oni pa na ogo mi loruko gege bi jewo enu re loruko jesu amen sare pariwo oluwo mo ja aye pa mi togo togo e sare adura loruko jesu loruko jesu loruko jesu Aye aye, oh no, my jaga yo pa mi togo togo, my jaga yo pa pa mi togo togo, my jaga yo pa pa mi togo togo, oh no, my jaga yo pa mi togo togo, oh no, my jaga yo pa mi togo togo, oh no, my jaga yo pa mi togo togo, ye oru ko Jesu Kristo Oluwa wa, oru ko Jesu o ma ro golo, sare pariwo, Oluwa, ogo to yanda fun mi lati wale aye, Oluwa je ki lo sada dua, oru ko Jesu. Oh God, Jesus! Oh God, Jesus! Hey, you know, I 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 know, fun baba mama to gbagbo to le sami pelu mi loruko jesu nibi ti aye ti pale le ogo re loruko jesu ino sidanu amen ah o sami dada loruko jesu ino sidanu amen mama baba loruko jesu o ma rogolo amen aye oni pa togotogo won ni pa omo re togotogo won ni pa oko re togotogo ogo to gbe waye loruko jesu o ma ri lo ti o ba le sami meje pelu ifosoke mo gbadura fun gbogbo eda to gbagbo to de gbadura pelu mi lowo lowo loruko jesu o ma rogo elu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boju ota mi je baba mi ati olorun mi mo gbadura fun gbogbo eti to ngbo mi bi oluwa ti nbe ti emi re wa Then why you know what anything me do? Go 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 to my friend. The baby attack will lose it. Lord, call this. Oya ko bineda. Amen. Oh, Miri attacko. Amen. Lose all our do onenu. Amen. What else should be over? Amen. Yesu, Oluwa. Amen. Lord, call Yesu. Wari anuba. Amen. Osei, wari yano. Lord, call Yesu. Amen. Ah, anytime wani o mi adio emura sile. Aro Thursday. Aro Friday. Ati Saturday ni pade adura ojo meta ti mo ti kede sile ti a o ti gbadura eyin te wa ni aba isale eyin te wa ni aba oke aba remu eyin te wa ni oloya ologiri alakaso eyin te wa ni sami eyin te wa ni aba oke odo eyin te wa ni abasa eyin te wa ni aba otuwa e o lola yin mo ka wo to ku gbogbo yin mo fe ka pade ni program yen mo fe ka jo gbadura ko ra mi ko ri owo olorun bi oluwa ti nbe ti emi e wa na wa ju oluwa ti emi duro gbogbo agbara to ba ni ko mo ni ere loruko jesu oro aso dasan amen eyin ti abuja mo ti kede tele pe e ma mura nle ilesa osogbo e ma mura nle ilorin e ma mura nle mo ma kede awon ojo wonyi ti o ba tin to akoko sango leko ambo egbo mi gbogbo agbara to ba ni ko mo ni eri
loruko Jesu orun asoda san amen wa le loruko Jesu amen orun abe owo amen olorun abe owo amen olorun abe owo amen lekun anu ati ojure o ma si fun loruko Jesu amen oro da dayo amen wa de se bi oba amen a kon number sire fun ebe adura ati ibere 070-4178-0219 loruko Jesu wa ri anugba amen send the message to the lady 080-820-8888 loruko Jesu wa leri amen won tolorun ba fi si lokan lati support the program yi lati so see there o fe send abi wa abi ore ohun ko tolorun ba fi si lokan lati se wo kon number e sile 30-32-67-02-85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba amen o ma dara fun o amen wa se bi oba amen eyin olojo ibi oni ati en te se wedding anniversary mo gbadura loruko Jesu olorun a soro re dayo amen ori eyin ko ne gbabode amen mo wi loruko Oluwa gbogbo to ti bo sonu to ti lepa to ti ri gba akoko igangan orun fufun loruko Jesu amen aye ra dara je le dara fun o amen Jesu Oluwa wa amen happy birthday and happy wedding anniversary eje ka mu apere aboye mo mo pe bi o ba ti gbagbo lo sey dandan ni ki o ni testimony ki ororo yen o wa lowo e mo duro bi woli olorun alaye mo ro ojo anu sinu ororo yen mo ra je Jesu sinu e mo ra se asiyori sinu e mo ra agbara abo sinu e agbara ojurere sinu e ase segun sinu e loruko Jesu oya wonu e amen menzuri na yakode bila fanuga chele bi no yakuta viri ina yupi shiara la kundere bi shina ba foni ina shaya loruko Oluwa mo wi fu ope ase olorun ko wonu e lo amen be ni wi pe iwo da ororo ti mi ni ori ago me ko akowo sile psalm 23 mo ro ojo agbara ati ase ti be ni psalm 23 sinu ororo yen to ba fi si ori re abi waju ori re abo wa no ti sobo e lati le awon okuta ye kuro loruko Oluwa isi agbara ma sale amen ma juni la pocheli aka agbara ro wa laye oya ko wonu e amen oya ko wonu e oya ko wonu e amen dai yanu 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 oya gba yanu amen legba ti sweli kuro ni egypt si ara le jacob kuro na jejede niyan juda ne bi simi re israeli ni ijoba re okunri osa gara ni pa seyin awon oke nla won fo bi abo ati oke kekeke bi odo agutan kilo si o iwo okun ti o fi sa won jodare to ka seyin eyin oke nla te fo bi abo oke kekeke bi odo agutan wa ri wele ni waju Oluwa ni waju Olorun Jacob en to so apata bi adagun omi atokuta ibon di orisun omi won ra se agbara sinu ororo yen tabari ami kade tin belara re ni oruko Jesu o ya pare amen ati ko pe e mo fo kede oro mi e mo se woni mi nebi to ba ri be loruko Oluwa bo tin jade lo owo ibi ko ni kan loruko Jesu amen o pa ni ajure mo amen wa lo layo wa gbo layo wa ba nu pade wa rojurere be ni yori wa de se bi oba o de ti ri be Jesu Oluwa wa amen anoint ara e anoint awon mo e anoint ese ti wa fi rin jade anoint moto e anoint awon owo elo ti be ni bi ise re anoint gbogbo won be ni ki si agbara ko sele bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa ti emi duro wa ni testimony amen ti igbagbo so fe to wa legbe re pe emi gbagbo le ri ko e tun je ka pade lola fun akotun eto lori eto ta pe ni iriwuro titi ola ohun ni dede agogo marun abo uro si ago mefa uro olorun ni fi wa sile o dabo.